The body of this existing profession come this way right now. You know, regular time of money, 500. The much of how you don't put it. The body of 5,000 naira, the regular. Molo ba jo fi ko ni ko ni na e wa mo ko be ya ni mo ti ko ko de be trans ba awon pasa mi ji mo ni e ki o ko to si bi ka mo ni baba e le wa ni ki mo se mo ni ti mu ticket mo be mo na si mo mo le ko e na eta nga ti mo le ta mo ba na o mo be ti kan o lo si o mo do papa yo fe ko mo ni we ko bu ni mo be mo ru lo kan mi pe so what? How many more are? Oh, baby. In Dalu, oh, Papa, please, you are welcome. Come and sit here. Only a bed of blue boys on there, but better or rule away your demon, Shiva. In Dalu, you are coming to be your queen. Or some little person here. Please, tell your little something. You don't obey Osha. Please sit. Obey Osha. I don't know. Ìkàtọ́ pa mí lẹ́kúnlẹ̀ fi rẹ́gbẹ̀ẹ́. Ìjọ yẹn kan wòlé náà wá ẹ̀ dé púpọ̀ náà wá sí kọ́mẹ́tì sò àtẹ́gbẹ̀wò ìdókòó tó kù. Ìyá náà jẹ́ mí jọ ọmọkùnrin. Nígbà tó tó kù sẹ́jọ ọmọkùnrin, ìgbà òye káńpà fún bẹ́ẹ̀ ni kọ̀mẹ́tì àwọn òye kan borí stéèjì lọ́wọ́ ní Lucas Ọ̀dẹ́gbọ̀ sọ pé lè gbọ́ àdúrà kan. Olùdó nọ́ọ̀sẹ̀sì rẹ̀ ní sí wọ́n bẹnu pọ́ǹkì pọ́ǹkì ní wọ́n sọ pé àdúrà nígbà owó lè bọ́ lè bọ́ àdúrà fi tẹ́ ẹ bá rí ìsọwọ́ tí lè bọ́ rẹ̀ ìdààmú ìjọ ọmọ tó wọ́wọ́ wá jù ní ọdún. Bẹ́ẹ̀ ni ó rò wọ́pọ̀ ìjọ ọmọ wọn pé ibi tọ́lọ́ ń dá láti sí àwọn fòjáde bẹ́ẹ̀ tó ń bá bàjọ́ bẹ́ẹ̀ ni láti lè fòjáde fún. Thank you.
something, Lado. Lado, eh? Lado, eh? And so we do. Lado. Undo. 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 You know, I like him. Give you. And he doesn't even know you are. No, I'm over.